wo won tun ti n pe mi yo won tun ti n pe mi je n sare lo je won o ti mu si mi lori sofia ti aya mi o ti mu si mi lori sofia ti o ti mo je to je mi lo se ya yo o mo pe olori gari ni mi leyan ba tin ti mi yo si ma wu Mo fi teni fa eleti for the last time Iya, mo fi teni fa eleti for the last time To ba tun dan ru e lasha, ma binu si e To ba tun dan ru e lasha, ma binu si e Sofia Mekule o Ah ah, arabre yi tun ti bere Oh my god Eh, oba omo se sun kale bi eni ti o lobi la fête chez bai aba ewo yawo mi to le ri ki to jade ni ah ewo yawo mi to le ri ki to jade ni mo wole ohun mi o ba ko ti wale mo wole ohun mi o ba ko ti wale mo se kule mi o ni ami ohun ara o ma se kule o mi o ni ami ohun ara ewa won omo mo se si le gele gele ewa won omo mi o mo se si le gele gele awon omo mi baby su Baby soon, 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 Mama, get home, mom. What do you need?
wa taya debisi korenti apesi wa ohun le ti ra te ti gbo fisi ni ete ti bere re o o ti jade kasagba what next let us release awori currency lori fisi ni o la le kere o so ni no sapa super o ma le kedere ah when I dey survive there no see nobody Basu when I dey enjoy yo, I want to be poor. Ogure, ogure oh, na juju, na juju ah. Ogure, ogure oh, na juju, na juju ogure. Allah Oluwa lo sa mi si prayer mi elo menu kuro ogun go ogo badan wa dogo naija ogo naija wa dogo agbaye baba lo je ru e baba eh ko le se tu fomo adamo gangan oluwa lo sa mi sa won prayer mi elo menu kuro ogun go ogo badan wa dogo naija ogo naija wa dogo agbaye Akwesi currency to ju swagger ninu eyato. This is the what next ni o. Lati bere don't go tech. Ise to ju se lo ni owo na la fi ya. Ati be jade bayi o. Market data distributed by Golden Point Music. Shop number 4, Golden Point Plaza. Leyin Abuja Plaza. Alaba International Market Ojo Alaba Lagos. Telephone 02-067-3345 tabi 03-310-6999. Te ba ti rojo si the what next. Record tuntun ti currency gbe jade. Bẹ́ẹ̀ni kẹ máa ra VCD ẹ lọ́wọ́ yìí. Ẹ máa láìkí ẹ yàtọ̀. Ẹ tètè lọ ra ti yín báyìí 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 o. Audio CD latest release on your wa. Taya debisi currency apesi wa. Ohun le ti ra te ti gbo. VCD e te ti bere re o. O ti jade kasagba. What next? Latest release awori currency lori VCD. O la le kere. O so ni no sapa super. O ma le kedere. Ah, when I dey survive, there ain't no see nobody. Basu, when I dey enjoy yo, I want to be poor. Ogure, ogure oh, na juju, na juju ah. Ogure, na juju, na juju oh. Allah no change for me ah. Elomenu kuro ogun go ogo badan wa dogo naija ogo naija wa dogo agbaye baba lo je ru e baba eh ko le se tu fomo adamo gangan oluwa lo sa mi sa won prayer mi elomenu kuro ogun go ogo badan wa dogo naija ogo naija wa dogo agbaye baba lo je ru e baba Akwesi currency to ju swagger ninu eyato. This is the what next ni o. Lati bere don't go tech. Ise to ju se lo ni owo na la fi ya. Ati be jade bayi o. Market data distributed by Golden Point Music. Shop number 4, Golden Point Plaza. Leyin Abuja Plaza. Alaba International Market Ojo Alaba Lagos. Telephone 02-067-3345 tabi 03-310-6999. Te ba ti rojo si the what next. Record tuntun ti currency gbe jade. Bẹ́ẹ̀ni kẹ máa ra VCD ẹ lọ́wọ́ yìí. Ẹ máa láìkí ẹ yàtọ̀. Ẹ tètè lọ ra ti yín báyìí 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 o. Nigeria go better. Nigeria go good. Oh la la. Latest and not
testing tan to joru kun lala record tutu leleyi oba na oba ori king godo side osu pa bego la o ti jade capability o ya louder Lori audio CD ati VCD marketed and distributed by Golden Point Music Shop 4 Golden Point Plaza Lẹ́yìn Abuja Plaza Alaba International Market Ọjọ́ Alaba Lagos Telephone 02-0673-345 àti 03-310-6999 Capability latest release Oṣùpá niyàn ó ti jáde ọmọ ra o. Olólùfẹ́ mi mo ń jáde lọ aláṣàbí mi mo ń jáde lọ tájú ìlédè mi mo máa tó dé olólùfẹ́ mi mo ń jáde lọ olólùfẹ́ mi mo ń jáde lọ olólùfẹ́ mi mo ń jáde lọ. Mo fọlọ́hún kéyì ẹ èwọ ọkọ mi àlíyá fisúbà mi fi ṣọ́ ẹ ṣọ́rẹ́ pàdé bá wà láyọ̀ kó wọ̀ọ́lá náà bí òní lálọ́dé òọ̀lá ọlọ́run òní lálọ́dé òọ̀lá ọlọ́run òní lálọ́dé òọ̀lá ọlọ́run. Ṣé kìí ṣe lúkú mọ́nù mi ni mò ń rí alájà omi àtọ́tì abójú mi méjèèjì ntàn mi jẹ́ ni dráìvà dákun mọ́bẹ̀ bá ń dúró náà. Dráìvà dákun mọ́bẹ̀ ò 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 bá ń dúró náà. Ẹ kú òwúrọ̀ o ẹ kú ojúmọ́ bọ̀dá ẹ kú òwúrọ̀ ẹ kú ojúmọ́ ẹ ò rántí mi ni ẹ ojú mi ni èmi kì í fáyà tu olólùfẹ́ rẹ iléèwé kan náà látijọ́ jáde ó ti gbàgbé mi lúkùmọ́nà tọ́tì olólùfẹ́ mi ó kú ìjọ́ mẹ́ta olólùfẹ́ mi ó kú ìjọ́ mẹ́ta olólùfẹ́ mi ó kú ìjọ́ mẹ́ta. Kì í ṣẹjọ́ mi kà fáyà ìwọ kan ti yàtọ̀ púpọ̀ mọ́ sí tọjọ́ sí ó kú ìjọ mẹ́ta gbogbo lé ń kọ́ balẹ̀-èlé rẹ̀ àtọmọ ń kọ́nà. Abẹ́ ẹ̀gbọ́ nǹkan ò bá lékè èmi ò lọ́kọ̀ mìíràn láti ìgbà tí ń lọ ìgbà tá ti bára wà dá máa jẹ̀mú pé nígbàkúgbà ò táyé bá ń jáyé pípa wa méjèèjì ò ní fira wa sílẹ̀ àdéhùn yìí ni mo tẹ̀lé ní fi wá lé àdéhùn yìí ni mo tẹ̀lé ní fi wá lé àdéhùn yìí ni mo tẹ̀lé ní fi wá lé. Bódìdì ọdún mẹ́fà tí mo ti lọ Dublin ṣáni mọ́ mi mú mi lọ lọ́jọ́ sí èmi ò fọkùnrin kankan láyè rárá ìgbàgbọ́ mi ni pé tí mo bá padà délé a ṣì ń bọ̀ wá padà fẹ́ra wá sílé bí mo ṣe wá pàdé ẹ lọ́jọ́ òní o inú mi dùn ayọ̀ mi tunkun inú mi dùn ayọ̀ mi tunkun inú mi dùn ayọ̀ mi tunkun. Ṣé kò tí ì wá pẹ́ jù ní ìkáfáyà mo wá ẹ nígbà yẹn mi ò mọ bí ó lọ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ni mo ti dé pátá wọ́n láwọn ọ̀nà lè sọ pàtó bí ó lọ èyí ló fa sábà bí ìlú bu àtọ́ tí ó mo fi fẹ́ lòmíràn tó sì ń bímọ fún mi mi ò lè fàyà méjì ó kà fàyà kó má di wàhálà sọ̀rọ̀ mi lọ́la. Salam aleikum.
níbi tí mọ̀ lọ́ládé ọlọ́run fi ròyìn ara rẹ̀ alí alímù lọ́lọ́run alímù dìgẹ́ ibi wà ṣáadá ti gangan ọba tó mọ ohun tó pamọ́ pẹ̀lú ohun tó fi ojú wọn oníkọyọ ìmọ̀ kéré o àfẹ́dá tí kò bàlájú ìmọ̀ ń gbé ní dépò ọlá oní mímọ̀ mà ló ráyé wá ló ti tọ́ lára ìrìn parọ́ àkọ́kọ́ ìmọ̀ ogun ni a máa ń korò bí ewúro tàbí kàtàn yẹ fúwé dogbo ṣùgbọ́n ìgbẹ́ ẹni ọkọ́ ẹ mọ kódà dùn bí oyin ẹni wá mi mọ̀ tó sì rí níṣe ló máa dàbí ọba àti pé mímọ̀ ti ẹ̀ rí yẹn best legacy ló bó jẹ́ òun lógún tó jogún lọ ogun tí ó ṣe bá ní pín
sese loju popo gege bi a se n babo wa a ti so pupo loro o mo ni mo ma lo lola ima yin sowo rara ola imo ko la fiwe ninu gogo ola pata nibi ti mo lola de olohun fi royin ara re ali ali mu lolohun ali mu di gebi wa sa da ti gangan oba so mo ohun to pamo pelu ohun to fi oju won oni ko yo imo kere o a fe da si ko balaju imo nbe ni de po ola oni mi mo ma lo raye wa lo ti to lala ni paro akoko imo ogun ni I want.
mo alaye lo ti to amira lo ni mi mo je laye be ke wa o ki uku to sugba mo be ka mo wi pe eni to lawo to bi se no na wo awon folamu lo ti to ati lododo iru wa o ki ku to aye si ma je ran won aye ba si un je aye ani ko so wo ko si se mi gege bi oro mi si wa ju
ìràwọ̀ mi dákun má ṣe jọ owó kun rárá o. Yeah.
aye egbo ta lole dara bi oba nla ara kenge eyi ti ko jora won latojo to tin dara ko suburi ko de ni subu titi aye raye e da ba dara to poju asubu tori gbogbo e dagara dana je iwo olohun gangan ma lo bara o ko ma un fe da lara dani le aye ebe mo be jowo gbadura mi
Fortunate butter bread. Oko Rashida, Rashida to monkey. Baba Abu Bakri mi Umaru monkey. Toju Ismail Afawasiu Che Toju Super mi Aja Basira Ajo Kemi Basira Dashe ya Kwashe Adi Young Ventures Hijab Designer Oma Laji Ario Tumba Fetan La Umi Tude Sheti Muwamo Communicate.